Papa Raouf Aregbesola, Ogbontarigi, Agba, Papa Raouf Aregbesola, former governor Osun State, Raouf Aregbesola, Shinu Egbe APC Tewa, Loja Kopolo in Dori Kodoni, Abi, ah, Kole Jagbe Mule Tewa, Loja Kopolo in Dori Kodoni, Tori Beko Siyo Moton Benin Egbe Mule, Ton Wu Odale, Ede Nen Shawu, Ede Nomo Oshuni, Ede Nomo Yobani, ah ah, Baba Raouf Aregbesola se ti mu nkan ke to jade pe gbogbo omo Yoruba lo ponu ni abi se nse pe won ti toju yin ri ni psychiatric hospital ara Baba Raouf Aregbesola mo ro pe won ma so pe ibi ogbon na tin ba gba ni imi mo pa awon agba kan wa to tun je baba nla oponu o ye ninu awon ta nife ta nwo gege bi asaju ni wo Raouf Aregbesola wa mo ri pe awon eyan beru yin won ni elagbara mo ri pe awon eyan beru yin won ni elogun mo ri pe awon eyan beru yin won ni ah Raouf Aregbesola koja be ma ja soro. Mo mo wa wo yi pe o ti pete tin pagba. Bo e le pawo. Te ba de wa pawo e le dawo. Raouf Aregbesola e ma koja ye yin pelu oro te so ni gbangba yen o. Nje mo ti e mo ma ngbo pe won so yi pe agbe lo laro ni. Mo ma ngbo to so yi pe aluko lo losun. Iwo ni le odidere. Ah ah. Ki lo odidere n wa lo le Hausa. Odidere ti koja ye e. Ma wa be Olorun ti jeun epo. Mi ti jeun yo. Ba te ti soro yen mo sari gba awon awe kan ferefe mo bele du mo ri soro lori ile Yoruba o gbo mi nira wa fun wa tori pe omi nira te fin kan wa o ni wa lara Raouf Aregbesola o eni yi ni yin tele eyin yin ti wo mi danu lati ni lo wo ti gbogbo awon eyan ba ni soro emi sai di re ma soro nitori pe kini Olorun a wola omi Osun temi ati ejo mu omo Osun ni mi omo Osun de leyin na o dale omo Osun leyin mi ro po omo oko Osun leyin to ba je pe omo oko Osun ni eni Raouf Aregbesola eni bo sita ni gbangba ke sosoku soro yen jade awon eyan ma beru yin po gan iru awo le wa iru egbe onisogun wo le wa te wa jade te sosoku so lenu Olorun awo la ile Yoruba Olorun awo la awon adani waye ile ti mu e Raouf Aregbesola gbogbo ogun to ba wu ko ma se ni ile Yoruba ko tu je mo se wa ri oponu te pe awa mo Yoruba lori pe won ji wa lomo gbe a n pariwo pe a fe ominira won pa wa a n pariwo pe a fe ominira e ti boda wa a n pariwo pe a fe ominira e fi ya je wa a n pariwo pe a fe ominira eyin wa jade wa pe wa ni oponu lateni lo gbogbo nkan to mi ninu aye yin gbogbo nkan to n je iran yin ti to fi dori omo te bi won ti diran oponu lateni lo o ti di egun fun iran wo Raouf Aregbesola lati eni lo gbogbo nkan kinkan gbogbo nkan kinkan ti ibawu ke ni gbogbo nkan kinkan ti ibawu ke ni won ti diran oponu lati eni lo Olorun awola ile to mo leni àwọn tó láyé léni àwọn tó ń sagbára lọ́wọ́ léni àwọn tó ń fẹ́ kó dà léni orí ọmọdé léni orí àgbààgbà léni ìwọ Raouf Aregbesola ìran yín ti dìran òpònú bẹ́ẹ̀ ṣe wí yẹn o kí ló dé tẹ́ wá torí nǹkan tẹ́ máa jẹ tọpọlọ yín wá dàrú tẹ́ torí nǹkan tẹ́ máa jẹ tí táyé yín wá bàjẹ́ àwọn ọ̀gá àwọn Hausa wọ́n tì wọ́n lẹ́yìn wọ́n ní kán máa lọ àwọn ń wọ ẹ̀yìn wọn kò séwu wọ́n kó gbogbo ẹ̀ fún wọn ẹ̀yin ọmọ Yoruba ẹ̀yin ọmọ Yoruba àgbàyà ẹ̀yin ọmọ Yoruba ìkà ẹ̀yin ọmọ Yoruba ọ̀dàlẹ̀ ẹ wá padà lẹ́yìn wa ẹ lẹ́ ń sọ pé ẹjọ́ lórí fún wa àṣẹ olórí irọ́ ni àṣẹ olórí ìkà ni mo mọ̀ pé bàbá wa Sunday Igbòho ní reply yin mo mọ̀ torí pé wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yẹn tún di case kan má tún máa sọ pé bàbá sọ pá bàbá sọ àwo ẹ máa wo gbogbo bíga ni Adams ṣe ṣe náà eléyìí tó yẹ kí ẹ fi tì wá lẹ́yìn ẹjọ́ lẹ̀ ń rò agbára pé proudness pé ẹlógun ẹ nígbà ẹ láwo lẹ̀ ń rò lórí social media kí ni nǹkan tá a fẹ́ kẹ ṣe láti jàjà òmìnira ẹ fún wa ìwọ Raouf Aregbesola ẹ tún dìde ẹ tún ní àyàláyà ẹ tún ní àyàláyà ẹ tún dìde láti pe ọmọ Yoruba lóponu torí pé a sọ pé a fẹ́ Nàìjíríà mọ́ ah ó mà ṣe o ṣé omi ò ti wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni mo tún gbọ́ tó ń sọ pé wọ́n fẹ́ ran wèrè kan wá sínú ilé mi kó wá pa mí wà láì mò ń bẹ nílé mo fi àlùkùrán tẹ́lẹ̀rí mò ń bẹ nílé mi lóògùn mi lágbára o àmọ́ ìwọ tán bá rán wá táwa ń jàjà kó da tí wọ́n ń jàjà kó bàjẹ́ kó o tó dọ́dọ̀ mi nǹkan tó danú ayé àti bẹ̀ẹ̀ sí ní bàjẹ́ ìwọ tán bá rán wá ṣe mí níkà tó bá tún padà wá débí náà o máa bàjẹ́ kó o tó o tí ẹ̀ wá ní lọ ni bọ̀ rántí o tó bá ń bọ̀ láti wá ṣe mí níkà rántí láti dágbére ilé o kó o dẹ̀ sọ gbogbo nǹkan tó ní ní dúkìá fáwọn ẹbí ẹ̀ tó bá ní torí pé ó ṣeé ṣe kó o lọ kó o wá kó o má padà lọ láyọ̀ àtàlàfíà o torí pé ìkàlẹ̀ yẹn yàn yé ṣó yẹ kó tiẹ̀ tún ní ọmọ Yoruba kan tó máa ṣe àtakò ládùúrú ẹ̀mí ọmọ Yoruba tó ti sọnù ìwà kò kàn mí kò kàn mí ẹ̀ dẹ̀ ṣì ń hùwà ọmọ àlè yìí náà orí mátà bàbá Raouf Aregbesola ni mo wà bàbá Raouf Aregbesola ẹ̀ máa kọjá àyè yín o lóòótọ́ ìdákẹ́sàn torí pé silent is the best for a fool but are we not silent me sáyé diri are we not silent because tẹ bá notice bẹ ṣe ń sọ̀rọ̀ yẹn rí pé àwọn èèyàn dákẹ́ wọn tún hélè yín mọ́ wọ́n ti rí pẹ́yìn gangan fúnra yín ni bàbá ńlá òpònú àbá Raouf Aregbesola ilẹ̀ ọ̀ṣun máa béèrè lọ́wọ́ yín àwọn tó láyé máa béèrè lọ́wọ́ yín olùdó àwọn béèrè lọ́wọ́ yín o gbogbo owó tẹ ti kó jẹ pátápátá gbogbo ìnira tẹ fi ń kan àwọn ọmọ Yoruba àwọn alálẹ̀ ilẹ̀ yín máa béèrè lọ́wọ́ yín mo pé gbogbo onímọ̀ lẹ́ẹ̀ dìde sọ̀rọ̀ yìí
mo pe gbogbo eleye didi soro yi mo pe gbogbo eyin agbagba te eyin to je pe eyin le bi mi eyin le te mi do eyin le da mi loju eyin le la mi loju mo pe gbogbo eyin alagbara tin be ni le ke didi soro yi gbogbo eni keni ba tin shatako fun le yoruba ki le ma gbe won mi oponu te pe wa yen ma so fun e wa regbesola talagona to ba ma talagona ba ni igba owo aisan lo fin wo wo iwa regbesola o ti pe wa loponu leni se wa ri ran oponu te pa wa mo yoruba yen opo paparada o pada sori iwa rawo fa regbesola ogbeni rawo fa regbesola gbogbo nkan to ba mi ninu aye latori yin de bi to ma di won ti di ran oponu lateni lo won ni gbon won ma wo won san ni ko si ni san ko wa ni pa yin ko ni fi yin sile e sese bere ni omo to ba ni iyawo ni sun o ngbon ko ni toju borun se ran ti gba ti tv joshua to jade to sọrọ to sọrọ bi olori buruku awon agbagba lale isle so pa kan di ninu yo pada kan di ninu yo ni iwa rawo fa regbesola won na jade lati jala tako fun yoruba ko si wala but awon alale ile yi awon to ni agbara lowo awon to ni bi te tin gba te fin so won tori mo gbo e ma pora ni to ba ti sele e disappear so ko to yin o de bale afa le pera yin now ma so fun yin pe omi ti tan leyin eja yin o be ni baba rawo fa regbesola ki gbogbo awon alagbara yin so pe ke fokan bale ko si wi ronan pa o to ba se n gbe fun yin bayi bayi lo n do mi mo yin lowo be ni mo so fun yin ta ba se n gbe fun yin bayi lo n do mi mo yin lowo olo awola awon eje to ti sun nile yoruba ti gbogbo yin de da kete keep short te se bi eyin ti o mo ah awon alale ile yin abi yin lere won abi awon mo yin lere ikale yin people yi odaju abi amole yin people yi o eh so awon eyan le ma ku lori ile wa en pa awon mo wa tori pe mo ti mo en gba processing fa awon mo yin ni emi ti mo yin dada understand mo ti mo yin dada mo mo strategies eyan loselu gbogbo awon to kan paru eyin ijoba e soro bayi o eyin ijoba e soro bayi I don't even expect any government to talk anything because I know that all these government they are all animal governments eran ko le nse oselu le lori ke sha ti ko usapo ke ti po usapo nje okan wo aregbesola gan balẹ bi nje o le lo le to ti jade ni local government e ko lo sun be fun 7 days omo ali ni gbogbo enu mo fi so anybody that go against yoruba nation is a bastard omo ali ti eyin ya waye jọun se se pe ti gbo omo ali fomo ko bayi tori pe o ti nfoju won ni gbangba ju won ni gbangba bayi omo oko ti farahan omo ali ti farahan mo so na mo ni le yoruba o ni gba body o se se ko je pe ile yoruba gan lo nsise lati reduce eyin omo ali lati foju eyan mo ale han ni gbangba olohun oba oba lagbara oba to n gbe nu wun di asola o tin je ka mo pe gbogbo eyin ta n wo bi olori ikani yo a gboro gbokan le yin tori pe eyin la gbokan le tele e ti watch brain wa a ti believe pe eyin le le se o le ka ma se fita fun yin ase ikani yin ase odale ni ase apayan ni ah a de si sira awon mo yoruba kan bi ti yin ton to se support yin pe ah wa nigeria o ni lo o nigeria is hausa language biafra ma lo loto lagbara olohun odudu aye yoruba ma lo loto lagbara tori pe owo te fe ma ko je owo te fe ma ko je now mo mo pe ti plan bi 2023 se fe je o le se lo yawo lotun pe ma se campaign te ba ti se campaign te ba ti wole bayi ohun agbara dowo yen be se kagbada ya sorun agbada ori buruku koni teyin lowo olohun koni selection 2023 o da mi loju ni eyin te ba nbere lo fokan bale won o le pa gbogbo wa tan we don't care ibi ton ba gbemi olota wa ku àwọn ìran kan máa tún dìde ó ṣe é ṣe káwọn ìran yẹn tún lágbára jù wá lọ ọ kọlọ má fún wọn ṣe láti pa wá bákan méjì ni àwa tá a jáde ní gbangba yìí àwa náà ti decide tẹ́lẹ̀ pé ókè bó bá ṣe wù kó jẹ́ bọ̀ àwa máa ja ogun fún àwọn ìran wa torí pé kí ni kí àwọn ìran wa má padà wá bá òṣì ńlẹ̀ bọ̀ ṣe láwọn politician olórí burúkú rádaràda ẹ mi ti ẹ fọkàn mi ti ẹ rókan rẹ sí àrẹgbẹsọlá rárá mi ti ẹ rókan ìsọkúsọ sí bàbá wa àrẹgbẹsọlá torí bàbá wa ni mo pọn àrẹgbẹsọlá lẹ́gàn o láì mọ̀ pé ní àbùkù ni ẹni ẹ̀sìn ẹni ìyá ní àrẹgbẹsọlá ye mo de mo pe be se ri la omo yin se ma ri lagbara olohun iran te pe wa ni iran oponu yen na la omo yin ma je titi lai lai gbogbo ma dari kan ti ba wu ki wa regbesola ni gbogbo agbara e ti wodo leni tori pe ile yoruba lo ti gba be ni ile yoruba o de binu si e lowo lowo bayi wa regbesola isidale ile yoruba o ni je ke se sori isidale ile yoruba o ni je ke leyin re lagbara edumore adabi to ba ti je pe ki n se pe ko da la wa omo yoruba n ja fun tẹyin olórí burúkú wa ń ṣe àtakò fún wa àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ọjọ́ ọ̀la wa kó lè da là ń jà fún tẹyin olórí burúkú fi ṣe àtakò wa lè pè wá kò ní mọ yín lágbára ọlọ́run ikú ẹ̀sìn ni gbogbo ẹ̀yin ọ̀dàlẹ́lẹ̀ yorùbá máa kú lágbára ọlọ́run ikú wéréwéré báyìí ló ń pajá ikú ìyà ló ń péjú ìran ìgbín kì í rìn ìnà kó rìn ìnà kó lórí gbogbo ẹ̀yin tẹ bá ti ń dìtẹ̀ ilẹ̀ yorùbá mo pálásẹ ẹni mi ọ̀dàlábà ó yá kẹ̀ bẹ̀sí ní lọ kúkú gbóná kẹ̀ bẹ̀sí ní kúkú ẹ̀sìn kógun bẹ̀sí ní fẹ̀jẹ̀ yín wẹ̀ kẹ́ máa sùn kẹ́ máa jí mọ́ a máa gbọ́ rest in peace yín ni lágbára ọlọ́run ẹ̀ ní ṣàmọ́dún ẹ̀ ní kádún bẹ́ẹ̀ sì ni ẹ̀ ní ká oṣù àdàbí tó bá ti jẹ́ pé orí wa ẹlẹ́dàá wa ẹ̀ fìyà jẹ́ ẹnu kan lókù àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pẹ́ẹ́ ní wa lára là ń sọ̀rọ̀ lókù àdàbí tó bá ti jẹ́ pé ilẹ̀ yorùbá sun ọ̀nù kan lókù àdàbí tó bá ti jẹ́ pé ó dáa fáwọn ọmọ yorùbá lókù àdàbí tó bá ti jẹ́ pé ẹ̀ẹ́tàjẹ́ wá sílẹ̀ ẹnu kan lókù àdàbí tó bá ti jẹ́ pé ara ò ní wa ń parọ́ ẹnu kan lókù gbogbo nǹkan kí nǹkan tẹ́ ń ṣe nílẹ̀ yorùbá tẹ́ fi ń dààmú wa orí wa ẹlẹ́dàá wa o ti kọ́lé ni o wa lọ gbé bíbá yín ni
ẹyin kini buruku ẹ buru leyan sa ẹyin kini buruku ẹ daju sa ẹ ki ẹ lati pa ọmọ ẹnikeji ẹ ki ẹ lati jade sports ita lati sọrọ kọrọ ni gbangba ẹ ma laya o ta lo gun yan fun yin to so pe tobe osoro se wa ri en to so fun yin pe tobe osoro fe ke lo gbọbẹ lọrun ni o be ni bi te si ma gbọbẹ lati daruko yen olori buruku ni yin abi e ma sesin keyin aye yin yin kini radarada gbogbo aye wa nberu gbogbo aye aregbesola aregbesola tori pe di disappear di se miracle loju won nigba kan wo aregbesola wole agbara e lo wole agbara e lo ko lo sa bo se nsa gbogbo nkan ti bawo ko sa o dale e lori arigi segi ni ba fe ba fe afẹ lo waju afẹ leyin ni be ni se wa ri afẹ fe wa afẹ ti fe ko roju tu ara re sori iwa aregbesola ogun lo nse gbogbo agbara to ni to gba nile yoruba ko tu je fun e mo ile yoruba e gan won ko yo ma ni lara ma binu si ikani ẹ pààyàn tó géètì ẹ̀yìn apc náà ni ẹ ti bọ́dà wa ẹ̀yìn apc náà ni epo wa tó wọn ẹ̀yìn apc náà ni ẹ wá kó haúsá wa bí ẹ ń wẹ́kọ̀mù wọn kò tí ẹ wá sí training mọ̀ báyìí fún nàìjíríà military táwọn militanti yẹn bá ti dé bá wọn kó yúnífọ̀mù sí wọn lọ́rùn straight ni ó yẹ ẹ máa pa wọn lọ ẹ ti kó mala haúsá àṣẹran haúsá nìran ẹ̀yìn ọmọ àlè tá àti ẹ mọ̀ ọmọ yorùbá la pè yín torí tẹ ẹ bá jẹ́ ọmọ ọkọ yorùbá ẹ ní máa ṣe gbogbo rádaràda ẹ ń jáde síta ẹ ń pè àwọn ọmọ yorùbá lóponù aregbesola yé abẹ ti mu kokin kẹ tó bẹ̀ sí kẹ tó jáde kẹ tó bẹ̀ sí sọ̀rọ̀ ṣẹ́ ti mú gbóni ẹ jáde sí gbangba àta ìwà aregbesola ẹ jáde sí gbangba àta láyà láyà láti pe àwa ọmọ tá n fẹ́ òmìnira ta fẹ́ bọ́ lọ́wọ́ omi ìnira ta fẹ́ bọ́ lọ́wọ́ omi wàhálà ẹ ń pè wá lóponù ìran yín ti dìran òponù àṣẹ́gun ọ̀dàlẹ̀ màlẹ́yìn ọmọnìyàn o ọ̀dàlẹ̀ yín màlẹ́yìn ìka o so gbogbo báwa ọmọ yorùbá ṣe ń gbà ṣe ń gbọ́ àwọn ọlọ́pàá ṣe ń tírẹ́tì wa tí ìlú ni wá lára gbogbo yín mọ̀ ń pa ẹ dákẹ́ àtẹ̀yìn ọba wèrè ẹ̀yìn ọba rádaràda kan ẹ dákẹ́ kí ìyá máa jẹ wá ẹ ti wá rí ń sìn pé ìgbà tẹ̀yìn ọba ti rí pé omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lẹ́tẹ̀tẹ̀ yá jáde lẹ́tẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ ẹ wá ń give warning fún bàbá wa Sunday Igbo ẹ̀yin tẹ̀ kódà ẹ̀kọ́ ti ń fojú mú wọn àti kọ́kọ́ dá èèyàn mọ̀ àlè mọ̀ báyìí ná àti kọ́kọ́ kò sí ìgbà tọmọ yorùbá ò ní kọjú ìjà síra wọn kò sí ìgbà tí ọmọ yorùbá torí tá a bá fẹ́ mórí bọ́ nínú ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ kọ́kọ́ kọjú àwọn ọmọ yorùbá kan ná torí pé kíni tí wọ́n ní tí kíní kan ò bá tán lè kan ná ni tí iná ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò tán lè kan ná tẹ bá sọ pé ilé gbogbo Fúlàní ayé yìí àwọn ọmọ yorùbá kan wà tán sì máa gbàbọ̀dé fún yín ìyẹn àwọn irú àwọn ìyẹn lè máa bá málà nínú ilé wọn tán fún ní ṣọ́ọ̀bù ládùúgbò bá ṣe ń pariwo yìí ilé wọn dẹ̀ ní tíjà bá bẹ̀rẹ̀ sísun ni dídáná sun ni ilé tẹ bá ti rí pé málà gba ṣọ́ọ̀bù ẹ̀ málà yẹn ò kúrò bẹ dáná sun lé yẹn ẹ má wọrí ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ìgbà yẹn ni wọ́n tó rò pé ó fi nǹkan àṣírí pamọ́ ìgbà yẹn ló mọ̀ pé gbogbo ayé máa ṣírí ẹ̀ ṣe tó wá láwọn ọmọ yorùbá kan náà torí àwọn ọmọ yorùbá kan náà tún sì mú àwọn málà kan lọ́rẹ̀ ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi lélẹ̀ ọ̀rẹ́ ẹ̀kọ́ ọ̀dẹ̀ ọ̀rẹ́ ẹ̀kọ́ ọ̀rẹ́ tẹ̀ wọ́n pa yín lẹ́yìn wọ́n wá ti rí pé ẹ̀yin lágbára tẹ̀ lè takùn wọ́n wá mú yín ṣọ̀rẹ́ wọ́n wá fún yín ní 1 naira 2 naira ṣé yẹn lè fẹ́ jẹ́ ilé ayé yín táwọn ọmọ yín lè fi ṣoríire tí málà fi ń gbalẹ̀ yín lọ mo dé my 12 málà ló kún bẹ̀ ó yà mí lẹ́nu mo dé àwọn ibìkankan nínú mòwé málà ló kún bẹ̀ tẹ bá tún wá rí ìbàfò tẹ bá dé ìbàfò níwájú bímí mọ̀bẹ̀ ní ibi ọjà báyìí níta gbangba báyìí kábíyèsí tó wà ń bẹ̀ ti kólẹ̀ fún málà tán tẹ̀yìn táwọn ọmọ yorùbá bá ti wá ń wá kábíyèsí yẹn lọlé ó máa sá kò ní dúró lé kábíyèsí ìbàfò ó ti fún àwọn málà níbàfò tán tẹ bá dé jẹ gbogbo títì yẹn ẹ máa rí pé àwọn málà ti ń dá kára sílẹ̀ ńbẹ̀ díẹ̀díẹ̀ àwọn ọmọ yorùbá ìbàfò ẹ̀dẹ̀ ń wòran mòwe náà gbogbo ibi táwọn málà wà yẹn àwọn málà ti ń donate ọjà mòwe díẹ̀díẹ̀ àwọn kábíyèsí yín tán bá ń gbàbọ̀dé fún yín tẹ̀yìn ọmọ nílùú òbá wòran ọ̀rọ̀ sì wà ń bẹ́ o ẹjà fúnra yín my 12 yẹn gbogbo àwọn ọmọ yorùbá máa parapọ̀ lọ lé àwọn haúsá yẹn kúrò ńbẹ̀ wọ́n ti gbalẹ̀ yorùbá tán haúsá ti sọ̀ráǹdì wa Fúlàní ti sọ̀ráǹdì wa ẹ̀dẹ̀ ń họrun ẹ̀yin ọmọ yorùbá ọ̀nà ọ̀dà tàrẹ́ gbẹ́sọ̀lá ò ní bọ́ síta máa sọ̀sọ́kùsọ bàtú jẹ́ kórìí tí wọn náà ò pé mọ́ bàtú jẹ́ pàwọn náà ò gbádùn mọ́ rẹ̀ wọ́n àwa ọmọ yorùbá tá ń jagun yìí àárí support à ń pariwo lọ́tún lọ́sìn kí ni ò jẹ́ kí aregbesola gbé gbogbo nǹkan tó ní ní dúkìá sílẹ̀ pé ó yá ẹ̀yin ọmọ yorùbá ẹ gbà ẹ fi jagun yìí lájà yìí torí ká lè mọ rí bọ́ kúrò lóko ẹrú oko ẹrú yẹn làwọn olórí burúkú yóò fẹ́ ká kúrò ń sìn torí pé bẹ́ẹ̀ náà ti ń jẹ ẹ rí pé ìkàlẹ̀yàn àmọ́ mo mọ̀ pé ọlọ́run ọba Elédùmọ̀rẹ̀ ọba Adániwáyé tó ń gbénú Gúndé Aṣọ́lá agbalẹ̀ Oòdùà fún wa a máa jagun ajayi ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀ á jagun ajayi gbogbo ẹyin tiwa ẹ pàdé wa lórí WhatsApp.